èmi ò bẹ̀rù pé Amẹ́ríkà ṣe kíní kan kí náà fẹ́ ṣe Ọlọ́run ló ní ẹ̀mí lọ́dọ̀. Allahu Akbar. àti Amẹ́ríkà wa sọ pé wọ́n pa àwọn Christianity ní Nàìjíríà tó ń ṣe ok àmọ́ àwọn terrorists níjọ́ tí wọ́n bọ́ǹbù Amẹ́ríkà September 11 Abidjan mo wà Abidjan mi ò rí plane tó lè gbé mi padà sí Nàìjíríà torí gbogbo plane wọn fly mo ṣàpadà rí ìkan nínú Air Afrique òun ni wọ́n ló ti dé sí wọ́n bọ̀ láti ibì kan ó ti dé sí Abidjan bẹ́ẹ̀ wọ́n dẹ̀ máa dé kù òun pọ̀ mọ́ padà wọ̀ mo ń wò lórí tẹlifíṣàn báyìí wọ́n hijack plane wọ́n òkè níyàn ò tí ò wọlé sí mi lágbárí kí n tó kúrò lábíjan ni mo ń wo kíníyàn o gbogbo news ló gbé mo wá àgbà tí mo dẹ́kọ̀ọ́ mi mo ṣáṣe ààwẹ̀ tí a gbà tẹ̀lé September 11 yẹn ni wọ́n pè mí nìbàdàn ayé Lamade Shina òun NTA Ìbàdàn òun láti ṣe program yẹn NTA Ìbàdàn wa ń sọ pé Islam and terrorism náà fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí wọ́n ní nǹkan tí ó ṣe púpọ̀ lẹ́púpọ̀ yìí Islam kò ń ṣe ẹ̀sìn terrorism mo ṣàkà àwọn àyà mo ṣe wáàsí yẹn gbogbo èèyàn kódà wọ́n wà lórí kíní àwọn èèyàn kó dání tó pọ̀ nígbà yẹn wọ́n padà wá Lamade Shina náà tó jókòó báyìí wọ́n ní program yìí ọ̀rọ̀ tí àfa ìsọ̀ ìyẹn àkọ́kọ́ ọjọ́ tí ń pẹ̀lú ẹ̀mà mọ́ra yẹn ni pé odidi nǹkan tó ń kọ́ ní yunifásitì lọ́dún 4 làáfà yìí international ló parí láàrin ìṣẹ́jú tẹ́ so by that ó fún mi ní káàdì wọ́n wá ní Adámàsìngbà ló yẹ kẹ́ pé àfà yìí sí stadium tẹ́tẹ́sẹ̀ ó pè ní stadium so ó ní mo sọ terrorism yẹn àwọn wo ló bẹ̀rẹ̀ ṣé Islam lẹ̀sìn Japanese tí wọ́n hijack plane after second world war so kò bára wọn tán so mo sọ ìyẹn lọ bẹ́ẹ̀ ìyẹn kí níyẹn ó wá jẹ́ k'Amẹ́ríkà pè mí láyé Bush mo wá lọ mi ò kọ́kọ́ fẹ́ lọ wọ́n ní ìwọ la fẹ́ kó lọ ẹni tí ò dá Amẹ́ríkà rí èmi sì ti ní kíní program tó ń fẹ́ lọ sí l'Amẹ́ríkà àwọn tí mọ nǹkan táwọn fẹ́ ṣe wọ́n fún mi ní visa wọ́n ní ìwọ la fẹ́ kó ó dà bọ̀kẹ́ tó pè mí l'Amẹ́ríkà ẹ wá síbí náà wọ́n láwọn fẹ́ wá àwọn fẹ́ mọ bíi ẹ má bọ̀ nígbà tá a gbé nǹkan kan sábẹ́ tá à ń ṣe kíní ẹ má bọ̀ ìyẹn ni wọ́n wá ambassador Amẹ́ríkà nínú ọgbà yìí ó wọnú ọgbà yìí wá wọ́n wá ẹnìkan wà wọ́n ń pè ní ọmọ Libya ni mi wọ́n ṣe orúkọ ẹ̀ òun náà ló máa deliver speech èmi náà dẹ̀ máa deliver speech Dr. Adegbite ọlọ́run fún mi àwọn náà wá bí so wọ́n bá wọ́n sọ gbogbo ẹ̀ Amẹ́ríkà àwọn èèyàn ṣe discrimination wọ́n ṣe nígbà tó sọ tán tó ṣe wọ́n ní kí n sọ̀rọ̀ mo sọ̀rọ̀ tèmi pé kò sí nǹkan tó ń jẹ́ terrorism àwọn òsì ṣòpin ìyà láàrin ká máa ṣe kan ká láṣe kan ká máa ṣe kíní Amẹ́ríkà bá fẹ́ ṣe kíní àwọn ni wọ́n ní àwọn òbá Amẹ́ríkà jà orí nǹkan tí wọ́n wá wò bóyá ní ibi tá à ń kó nǹkan ogun sí èmi sì ti mọ̀ nígbà tá àlẹ́ran ní ẹ̀kọ́ lẹ́rù báwọn kí ló fẹ́ máa já wa láyà ẹ máa bọ̀ nígbà tán dé wọ́n ní wọ́n tún wá wo àwọn ọmọ ní Markazi báwo la ṣe ń jókòó kéwú báwo ni ilé kéwú ṣe rí báwo la ṣe ń ṣe gbogbo ẹ̀ mo mọ̀ mo ń sọ wọn
àwo ò dá ọmọ àwo ò fòpin yà sí wọn yé kéwú lẹ̀lẹ̀ orí àga báyìí lórí tébù ni mo mú wáìfù mi wá mo fi hàn wọ́n wáìfù mi nìyí kò borí kó da gẹ́gẹ́rẹ́ bóra bẹ́ẹ̀ ni ó múra normal bó ṣe yẹ kí ìyàwó àáfàá múra so wọ́n wò mí inú ọ́fíìsì náà lájókòó sí bẹ́ẹ̀ láwọ́kọ́ ti sọ̀rọ̀ àwa lọ kìíní ṣé ìyàwó mi ni kíní kan wọ́n kì òun náà kí wọn làbá kí lẹ fẹ́ jẹ wọ́n làwọn ò jẹun àwọn ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ bá jẹ so ìyẹn lọ bẹ́ẹ̀ ìyẹn náà fi wá pè mí lẹ́yìn ìgbà tán wá yẹn wọ́n fẹ́ máa mọ wúlẹ̀wúlẹ̀ akramakumullah lálẹ́ ní igan èmi sì ti dúró pé ẹni tó fẹ́ bá èṣù jẹun síbi ẹ̀ gbọ́dọ̀ dùn so náà bá pè mí lọ sí Amẹ́ríkà wọ́n kọ́ pè mí lọ sí ẹ́mbásì lẹ́mbásì yẹn ni wọ́n ti pè pé wọ́n pe alájà sẹ́rí fáńdù tó ní arab kìíní kan ìjáàbù nǹkan kan ló máa ń tàgbà yẹn wọ́n ṣàpè àwọn èèyàn mọ́ra wọn lọ́rọ̀ ẹlẹ́sìn dé nǹkan gbogbo kálukú gbogbo adébẹ̀ àjókòó wáyé èyí tí n bá lè sọ lójú ẹ̀ tí n bá lè sọ lẹ́yìn ẹ̀ máa sọ lójú ẹ̀ òótọ́ ni òótọ́ òní kó kéèyàn má sọ̀hún èmi ò bẹ̀rù pé amẹ́ríkà ṣe kíní kan kí náà fẹ́ ṣe ọlọ́run ló ní ẹ̀mí lọ́pọ̀ Allahu Akbar ìgbà tí mo débẹ̀ tí wọ́n sọ̀rọ̀ wọ́n pe àwọn kíní mọ̀ ń wò wọ́n gbọ́ wọ́n sọ gbẹ̀ ìgbà tó kàn mí mo ní double standard lẹ́ máa ń ṣe wàláì mo ní double standard lẹ́ máa ń ṣe wọ́n fẹ́ mọ̀ túmọ̀ rẹ̀ double standard ní pé olójú méjì ni olójú méjì bẹ́ẹ̀ ni àwọn ìbò mò ń sọ kì í ṣe pé wọ́n ń sọ Yorùbá gbogbo wọn dúró wọn kí ni ojú méjì o mo ní Eastern Timor ní Indonesia rí the most populous Muslim country in the world ní Indonesia tí population Indonesia bá ń jẹ́ 200,000 190,000 ní Muslim mo ní but Eastern Timor yẹn Christian ni wọ́n ẹ fight fún wọn bí wọ́n ṣe gbòmìnira Allahu Akbar bọ́n ṣe kéré tó yẹn minority yẹn ẹ fight fún wọn wọ́n gbòmìnira kúrò lọ́wọ́ Indonesia La ilaha illallah kí ló ṣe tẹ́ ẹ̀ ṣerú yẹn fún Palestine káì Allahu Akbar ẹ̀kọ́ ni mo sọ nìyẹn bí wọ́n ṣe kéré tó tó dàbí 1% yẹn wọ́n gba òmìnira fún wọn wọ́n gbà so àwọn Palestine tí ó jásí pé àwọn náà nílẹ̀ ẹ wá fi wọ́n lẹ̀ láti 1948 tí United Nations ti wà wọn rómìnira gbà wàhálà ní lójoojúmọ́ wàhálà ní ẹ̀dẹ̀ wà ń bẹ̀ ẹlẹ́yìn ṣe peace ẹlẹ́yìn ṣe kíní ẹ sì ṣe fáwọn ti Christian yẹn ẹ ṣe fún Muslim àdáàlà ló kù dẹ justice gbogbo ẹ̀yìn gbà yẹn wàláì nínú ilé ambassador ni ní Ìkòyí mẹ́ ṣáṣe bá ṣe aṣáàdìdì àkúrò mẹ́ ìgbàtà àkúrò mẹ́ ló wá di pé wọ́n fẹ́ náà wá pè mí pé kí n wá lọ sí Amẹ́ríkà o àwọn tó tẹ̀fẹ́ táwọn fẹ́ kó lọ ẹni tí ò dá Amẹ́ríkà rí òun ni sàwọn dẹ̀ rí pé mi ń débẹ̀ rí ìsáà gbogbo kẹ́ni yẹn mo bá ní ok ó yá náà bá ní wọ́n bá ṣàṣe gbogbo kẹ́ni ètò ẹ̀ wọ́n fún mi ní visa yẹn wọ́n gbé mi gba Hamburg Frankfurt ní Germany transit gbogbo transit yìí wọ́n ti wà ń bẹ̀ ṣé àwọn tó ń pè ní Al-Qaeda yìí ṣé Hamburg ni àbí Frankfurt yìí ní Germany ibẹ̀ náà ti kọ́kọ́ ń náà lọ́wọ́ ṣe kí ẹgbẹ́ mi wọ́n gbé mi gbàbẹ̀ kò lè bóyá máa lọ rẹ̀ bóyá so èmi tí wọ́n á wẹ̀ nígbà tí ní ẹbọ lẹ́rù kí ni mo fẹ́ ṣe kí ni mi ń lọ rẹ̀ mbẹ̀ mi ní so ìgbà tí mo dé Hamburg àbí Frankfurt ni mo ṣá mo join mo connect kìíní connection yẹn ẹni tó jẹ fùtù àbí kìíní kan lára ó máa fù àwọn ni wọ́n ń fura lọ́tún lọ́sì problem tí wọ́n ní
àwọn tó láti connect flight Náà. obìnrin kan wà wájú mi Arab ni ó gbọ́mọ dání kò sí bí wọ́n ṣe ṣe tó lórí kálukú fẹ́ wọ ẹnu tó bá ti dẹnu túbù yẹn báyìí wọ́n ṣẹ́kì ẹ̀ wọ́n ṣe kí ni wọ́n wo gbogbo obìnrin yẹn connect flight ló wá ṣe so ó ń láti mú toothbrush ó ń láti dì í sínú báàgì handbag tó gbé dání ìyẹn jẹ ni ní tọ́mọ yẹn fẹ́ jẹ tó fẹ́ mu ọmọ tó gbé dání yẹn ó tún máa mú un dání tó ọmọ yẹn lè sunkún anytime ó fi sínú kí gbogbo ẹni wọ́n gbà kalẹ̀ lọ́wọ́ ẹ̀ èmi náà dẹ̀ ní búrọ́ọ̀ṣì àti kíní kan mo kó kalẹ̀ fún àwọ̀ so wọ́n gbà wọ́n ṣe àwọnú plane Washington wà tí mo dé Washington immigration wọ́n ti ní kí n fún un ní ìwé kan embassy ti fún mi ní ìwé kan ìpè tí bá ti dọ́dọ̀ immigration ní airport ọ̀dọ̀ ẹni kí n drop kíní yẹn sí mo ṣe kí ọfẹ adé kíní báyìí mo dé immigration báyìí passport mi àti ìwé tí wọ́n ní kí n fún àti kíní kan mo nà sí wọ́n kọ́ fa ìwé yẹn yọ ó wò ó fi sẹ́gbẹ̀ẹ́ kan pa ọjọ́ passport mi mo bá mọ́tò tí ó gbé mi ti dúró wọ́n ṣàgbé mi fúúúú àlejò ìjọba ní. mo dé wọ́n ṣe kí ní báyìí lọ́ba ní kí ló rúkọ ẹ̀ governor's house l'hôtel yẹn ní Washington mo dénú yàrá tán fi mí sí fọ́tò tó wà báyìí gbogbo kìíní tó ń gbé sáré gbogbo ẹ̀ mo ṣẹ́kì gbogbo ẹ̀ mo ṣẹ́kì pátá látòkè délẹ̀ torí ojú tí ó wà lára fọ́tò báyìí ó lè jẹ́ wọ́n ṣẹ́ẹ̀tì kámẹ́rà síbi àbí bákan so mi ò wà láì àwọn kìíní báskẹ̀tì kìíní bíi fúláwà kankan wọ́n gbé sórí kìíní báyìí gbogbo ẹ̀ mo wá wò báyìí mo jókòó wọ́n lè máa wò mí wọ́n lè máa ṣe kìíní ok àwọn ni wọ́n ń dààmú kò kú sí ìnáwó ní mò ń ṣe ọ wá di pé ẹni tán fi tì mí so o lè fóònù ta àfi kó connect fóònù mọ́ operator kan kó tó fóònù ta so ní bá fẹ́ fóònù lé connection yẹn ni máa níná wọ́n monitor everything tẹ́lẹ̀ kan bá pè mí inú ọ̀dọ̀ operator ló kọ́ máa lọ náà kó tó connect ẹ̀ dénú yàrá tí mo gbogbo gbà yẹn àwọn àfáà ní Markaz ń bí wọ́n bá jùlọ ajé Hamid Bashar ẹ̀wọ̀n ẹgbẹ́ ahọ́n ọmọ gángan wà àwọn bá ti wá ṣe kíní nǹkan Amẹ́ríkà ń ṣe kíní kan ìsinmi ẹnu ẹ má ọ̀rọ̀ tó lè ṣe kíní implicate yẹn wọ́n ká gbogbo ẹ̀ kalẹ̀. gbogbo ẹ̀ wọ́n ká tí wọ́n dẹ̀ ṣe tí mo mú wọn lọ́wọ́ báyìí mo fi kàn wọ́n mo sọ fún wọn kàn ń dára yín láàmú ni o ẹ̀yin lẹ pè mí wá bì mí ilé mi mo fẹ́ wá so gbogbo ìtẹ́ ìṣe yẹ kàn wà lára yín wàláì àwọn gbogbo àwọn èèyàn tó ń gbọ́ pé mo lọ Amẹ́ríkà gbà yẹn o ti lọ Amẹ́ríkà o ti lọ ṣiṣẹ́ fún Amẹ́ríkà kò jọ tèmi ẹ máa ṣe wá síbẹ̀ wọn. wo àwọn nígbà tẹ́lẹ̀ tó wá lé sí ọ̀rẹ́ tó rí mọ́tán dáadáa. gbogbo nǹkan tí mo ti kà tí mi ò mọ̀ dáadáa ṣe àwọn pé ọ̀rọ̀ kíkà ni bẹ́ẹ̀ni sàn dáadáa pápátá látòkè délẹ̀ so ìyẹn bẹ́ẹ̀ bá ṣe ṣe nìyẹn now wọ́n á wò ó pé